Praise the Lord. Oruko mi ni Iyafin Folukeegbin Ade. Mo fe dupe lowo Olorun fun orebo ti Olorun se na aye mi. Lati power line ni Agege Orile Agege. Nigba ti mo nbo laaro isi, e meta ototo lo kada fe gbe mi to fe so mi senu moto. Sugbon mo gbe Olorun ga to pe ngba to digba kan mo so fun pe so mi kale bayi so mi. Ah, thank you Jesus. Thank you Jesus. Amen. Eja pato fun Jesus fun to se ni na yo. Our mom is appreciating God for all God did in our life. That three times she ought to have been involved in Okada accident this morning, but God in his infinite mercy rescued her, and she's appreciating God for what God has done. Praise the Lord. My name is Patient Adekoya from Shomolu. The person I'm working with brought me down to this place last 2 weeks. So when after the menstruation, I went home, I slept that night. As I slept that night, I discovered that it's like I was eating, what there was something like hair. As I was removing that hair, I discovered that rope was coming out from inside me. I was having rope was coming out, rope was coming out. I was wondering. I just discovered that there was a loose in my skull, a rope loose right in my skull. I felt, rope. After that, I touched my head. I discovered that I started losing that rope again from on top of my head. I was losing, that's something like, I was just losing, it never wants to stop. Something now showed me that, look at that thing they tied. Look at where they tied it, I have lost it. When I saw it, and I said, God, I gave you, that was I now lose everything I lose. And I want to thank the Lord for coming to delivering me, to lose every rope the enemy has tied me. I praise the name of the Lord. Amen. Wọn dúpẹ́ pé bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ni ẹni táwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ló gbé àwọn sí táwọn padà délé. Àwọn wá rí lójú àlápà àwọn oúnjẹ ń nínú oúnjẹ àwọn wá rí pé irun ó wà nínú oúnjẹ táwọn oúnjẹ ó sì ti wà lẹ́nu wọn. Láti yọ irun ẹnu wọn lọ wá rí pé irun yìí wá di okùn wọ́n wá ń fà á títí wọ́n rí pé wọn ò rí fà tán. Wọ́n tún rí pé ó dà pókun kan wà lórí àwọn wọ́n tún bẹ̀rẹ̀ sí ní fà á títí wọ́n bẹ̀rẹ̀ sí ní fà á títí lójú àlá yẹn Ọlọ́run wá fi yí wọn pé wá ibi tó adì ẹ mọ́ mo ti tu ọ sílẹ̀ lórúkọ Jésù a ó gba ìtúsílẹ̀ wa lé ni. Praise the Lord. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alàyè ní oṣù tó kọjá. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ìyàwó ọmọ mi lọ sí ipò lóyún ó rùre ó sọre ó ní ṣẹ́ṣọ̀ tóun wà lọ́sítù ó ní ẹni tí ẹ pé matron tó burú ju òun rí àánú gbà wípé nígbà tí omi ara ti tán òun ló máa ń pùṣù ọmọ yẹn tọmọ yẹn jáde. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alàyè mo dẹ̀ lọ́ bá wọn tọ́mọ ńgbà mo lọ bá wọn tọ́mọ mo sí mo strong lọ́hùn débi pé ẹsẹ̀ mi ń wú bí àyà mi ṣe gbìgbìgbì mo ní bóyá nítorí mo ti ṣàìsùn ọmọ tipẹ́ ni tí ẹ pé máa ń bá wọn tọ́ lóru tí òfin sùn mo wá láti ibi tí mo ti tọ́mọ mo wá ṣe Sunday service mo wá ra omi lọ bí mo ṣe ra omi lọ omi yẹn ni mo mo sọ pé Jésù ò ṣe BP mi tó lọ sí 200 ó padà wá sí 120. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alàyè mo tún dúpẹ́ lánàá nígbà tílẹ̀ máa mọ́ lánàá bínú ṣe bẹ̀rẹ̀ sí rumí nìyẹn inú yẹn rumí débi pé omi aláyọ̀ kù mé mo ní ẹ lọ́ bá ń ka iye tó kù ọ̀nà kù mẹ́rin mo bá mú omi aláyọ̀ mo bá sọ di ẹ̀jẹ̀ Jésù mo bá mú mo bá sùn títí látàárọ̀ títí di 5 nígbà tí màá jí inú rírun yẹn lọ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alàyè nígbà tó tún dìjẹta wọ́n bí wọ́n tún ṣe pè mí nìyẹn pé ọmọ mi gangan ó bímọ láyọ̀ àtàlàáfíà ayọ̀ mi kún mo gbé ọlọ́run oyin ọlọ́run lógo ẹ bá mi sọ pé Jésù ò ṣe. Amen. Our mommy's testimony is 5-in-1. Firstly, she actually got for 2 sets of delivery of the daughter-in-law and of her own daughter. She actually got for this. She also actually got that God set her free from the bondage of stomach ache. And she also, God used the prayer water to heal her perfectly. And all your healing shall be permanent in Jesus' name. Praise the Lord. My name is Mrs. Kanu Ego. From Kwaja, Adewumi Avenue. So last week, this January, I lost my daughter. So during this February, I started coming here. So last 2 weeks,
My first son went to do wedding last Sunday in the village. So as I was in the dream, I saw somebody. He told me that you lost your son again, making four people in your family. So I woke up that night, I started praying. After the prayer, I came here last week, Thursday. So when Baba was the ministration of Baba, I said, God, if this place that I came, if it is your will, prove yourself. So after the prayer last Thursday, we traveled. On the way to the village, that's my son, my first son. When we reached just 1 mile to our house in the town, police people stopped us. So one mobile police came out and they cocked his gun. He said, I will shoot you because you are too proud. I started shouting, Oga, what did he do? I started shouting, praising God. So God, the man didn't shoot him. When we reached house, he went to the town again to carry his friend from Lagos. All of a sudden, Okada, that he carried, just one Okada came and hit that Okada, and my son wound at his leg. So all in all, I give God the glory because nothing happened to my family. I really thank the Lord for the journey, mercy, and everything. Praise the Lord. Won dupe l'Olorun fun etulo asenu aye awon pe ni osu January won so omobirin kan nu nigbati o di osu February won bere si ni wa sin lai pejo bi ose kan seyin si meji omo won okunrin akoko fe se igbeyawo won lala loju ala pe omo yi o ma kuko to dojo iyawo pa o ma sonu sugbon wa gbadura pe biya lotito lo se to ko ya won wa sin pe to e pe lotito l'Olorun be loroke yi o omo yi o awon oni sonu pe ni e to wa fin dan loju pe o ma de ni merin o pelu omode yi ton ba sonu lotito won ri idojuko akoko olopa feyin nibon olorun gbala ekeji okada o fe pa o fe so di oku sugbon won dupe l'Olorun pe igbeyawo ton lo se ni ojo osimi to koja won se o yori sayo loruko Jesu a ni foju suko omo mo yin olorun logo oruko mi ni Mrs. Olumide. I came from Ogudu GRA ni nkan bi osu meta seyin ma n saba wa bile kankan pelu nipase daddy wa to invite mi wa sinu joshi so ma n ro mi alayo yen sile suddenly ko si nkan to se mi ni ale ngba ti mo fe sun but by the time to ma fin di around 1 or 2 pe ni mo kan ri mo ni attack mo ri pe mi o le mi dada gbogbo eje mi ti n gbe breathing mi ba ti o ti kere gan mo wa slow gan mi le soro ko si ohun ti mo le se omo keke kan to wa lodo mo ni ko lo sabe bed mi ko lo mu omi alayo yen wa ko ja tori mi le se nkan kan. I was so paralyzed. So omo mu mi alayo mo ja mo ni ko bu si mi lori mo mu die kini yen se nse mi be ti ngba to ma to nkan bi 15 minutes mo ri pe mo wa free. So mo yin Olorun logun fun eleyi. Amen. Ah ni kuku ojiji. Our mommy is appreciating God for God's day in her life that she started here. She prayed, and a week ago, or thereby, that she had an attack in the midnight and she couldn't breathe. And she found out that her blood was drying up. All things was happening to her. That she lost her voice, lost everything. But to God be the glory, she could. A child that was staying with her could bring her a prayer water. And through this use of the prayer water, after 15 minutes, she became recovered. And today, she's sharing her testimony.
Settled everything he touched, our infirmities. Let us cry no more. Rejoice, Jesus, stand by you now. His word, his word was lost, and we opened the way. All the troubles of mankind, all the tears of human race. Bobo I choro enio ati banu jela ye I Jesus song bobo wa osimo ala fiawa bobo ni tori o wa la riwa koso gunta ki obori koso unto le folonu koso shuti obori wa Kavari ti son gbogbo re ina wa be lara re ka ma so kumo eyo tori o wa lari wa aye yi o aye yi so nu shuba jesu se atunse gbogbo yi soro eniyan ati ba nu je laye yi jesu so to them all, Jesus conquered them all, thank God for Calvary. He will save, yes, he will heal, yes, he will break every yoke, he will bless, yes, he will deliver, yes, he will wipe all the tears, turn to him your sorrow. Thank God for Calvary.
yes, you'll deliver, yes, he will wipe all our tears. Turn to him your sorrows, take them all to the Lord. Thank God for God. For today once again. A dupe lọwọ Ọlọrun fun ọjọ oni lekan si. For what God has in store for us this morning. Fun ohun ti o ni fun wa lodi lodi ni owuro yi. And we really appreciate him for the showers of blessing which he has showered us all, that is the rain that he has permitted. Bakan na a dupe lọwọ re pupo pupo fun ti owara ojo e ti o ti ro ni owuro yi. It's a sign of blessing. O je ami fun ibukun. It's no hindrance at all. Kì í ṣe ìdènà rárá. Because as I was praying yesterday, God told me that he will not allow any hindrance. Nítorí pé nígbà tí mò ń gbàdúrà ní àná, Olúwa bá mi sọ̀rọ̀ wípé òun kò tilẹ̀ ní gba ìdènà kankan láyè. For those that are here this morning, it's by divine ordination. Fún ti àwọn tí wọ́n wà níbí ní òwúrọ̀ yìí, ó jẹ́ wípé Ọlọ́run fúnra rẹ̀ gan ni ó mú wọn wá. And those that are on their way coming, God has something special for them as well. Ati fun awon ti won yese n darapo mo wa, o daju pe Olorun pelu o ni nkan pataki fun won. Even including those that may not be able to make it for one reason or the other, God has something special for them wherever they are. Nibi kibi ti won ba wa ati awon ti won ko ni ore ofe lati wa nibi fun ireji kan tabi omiran, Olorun ni nkan pataki fun won pelu. And today, ati wipe loni, before we go into prayer session, ki a to lo sinu ipele adura gbigba, let's look briefly into the word of God. E je ka ye oro Olorun wo ni kukuru. Let's open our Bible to the third psalm. The third psalm. Let's look our Bible to the third psalm. E je ka si bibeli wa si iwe orin Dafidi keta, orin keta. And the third verse. Ese keta. Psalm 3, verse 3. Orin Davidi, orin keta, ese keta. But thou, O Lord, art a shield for me, my glory, and the lifter up of my head. Verse 3 of the third psalm. Let me come up again. But thou, O Lord, art a shield for me, my glory, and the lifter up of my head. I'm reading from King James version of the Bible. Ṣùgbọ́n ìwọ Olúwa ni àṣà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Then let's go to Psalm 75 again. Bákan náà, ẹ jẹ́ ká tún lọ yẹ orin Dáfídì, orin karùndín lọ́gọ́rin. Psalm 75. Orin Dáfídì, orin karùndín ní ọgọ́rin. Let me begin from verse 5. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ karùn-ún. Lift not up your horn on high. Speak not with a stiff neck. For promotion cometh neither from the east, nor from the west, nor from the south. But God is the judge.
He put us down one and settled up another. E ma se gbe iwo yin ga. E ma se fi orun lile soro nitori ti igbeleke ko si la orun wa tabi ani iwo orun be ni ki se lati gusu wa sugbon olorun ni onidajo o so okan kale o gbe elomiran leke. Let me come up again. Jekin kale kan si verse 6 of that same psalm. Orin Dafidi orin kokon ikarun din ni 80 ese kefa. For promotion comes neither from the east, nor from the west, nor from the south. But God is the judge. He puts down one and sets up another. Nitori ati igbeleke ko si ila orun wa tabi ani iwo orun be ni ki se lati gusu wa sugbon olorun ni onidajo o so okan kale o gbe elomiran leke. Amen. Amen. When the ministration was of the choir, the prophet choir was going on. Nigbati ise ranse awon akorin alasotele nlo lowo. I was meditating within me, saying, God, what do you have for us for today's special program, special service? Mo se asaro ninu okan mi wipe Olorun kini oni fun wa ninu isin pataki ti oni yi. As I was praying, meditating within me, bi mo se ngbadura ti mo si nsa asaro yi ninu okan mi, the Spirit of the Lord ministered to me, saying, He is the lifter of our head. Emi Oluwa o ba mi soro o si wi pe oun gan ni olugbe soke ori wa. He is the lifter of our head. Oni olugbe ori wa soke. Let us go back to that Psalm 3 again. E je ka tun pada lo si orin Dafidi orin aketa yi lekan si Psalm 3 verse 3. Orin Dafidi orin keta ila keta. But thou, O Lord, art a shield for me, my glory, and the lifter up of my head. Ṣùgbọ́n ìwọ Olúwa ni àṣà fún mi, ogo mi àti olùgbé orí mi sókè. Praise the Lord. Hallelujah. I believe that passage of scripture is very familiar with us. Mo gbagbo wipe a ma nsaba ka ese bibeli o je ese bibeli ti a mo dara dara. But you actually understand that passage, you know the meaning. Nje lotito nje o tile mo itumo ese oro Olorun yi bi. You merely read it like a novel or like an incantation to pray. Se o tile nka agaga bi iwe ati anka ni tabi o nka gege bi ona lati gba idawole ninu adura. It has meaning, deep understanding. Oni ijinle itumo ti o jinle pupo. By the grace of God, nipa ori ofe Oluwa, for some years now I've been telling us at for least the members of this assembly especially, and likewise those that are very regular in our meetings. Fun opolopo odun ni mo tin so fun wa bayi apapa gege bi omo ijo ati awon ti won ma nse dede ninu awon eto isin wa. Among the mysteries which God want you to share me with me is this. Laarin awon ijinle ti Olorun ma ba mi so ohun ni eyi je, that this season, this resurrection season, all over the world, he used to do a sort of a prayer for all his children globally to see those that are worthy of promotion and those that are worthy, those that qualify, he used to lift up their head, he used to promote them. And that is why whenever the resurrection season is coming up,
are you to remind us from time to time? Even this year, I reminded us, those that can remember that, look, this season is very important to God. This is the time you need to examine your life. If there is any area the devil has been cheating you, probably you have been rising and falling. You don't aspire to press forward spiritually. You have to amend your ways. You have to think back and make amends and make sure you receive your own promotion. But unfortunately, many people don't use to take the message serious. Gẹ́gẹ́ bí àkókò tí a wà yìí tí ó jẹ́ àkókò àjínde èyí tí ó ṣe pàtàkì púpọ̀ ní ọ̀pọ̀ ìgbà náà ni mo máa ń sọ fún wa pé irú àkókò yìí gan báyìí ni Ọlọ́run máa ń ṣe iṣẹ́ àyẹ̀wò nípa ti iṣẹ́ tí a ti ṣe àwọn ọmọ Ọlọ́run bí wọ́n ṣe ṣe sí Ọlọ́run á yẹ gbogbo rẹ̀ wò ó sì jẹ́ àkókò fún àwọn tí ó bá yẹ láti fún Ọlọ́run láti gbé orí wọn sókè láti san ẹ̀san rere fún wọn. Bákan náà ni mo máa ń pe àkíyèsí wa sí àkókò àjínde yìí fún gbogbo ọmọ Ọlọ́run pátá pé ó jẹ́ àkókò láti ṣe àyẹ̀wò ayé wa nítorí pé tí ó bá ní ìkórìta tàbí ipele kan níbi tí a kò ti ṣe dáradára tí à ń kùnà tí à ń ṣubú tí à ń dìde yìí jẹ́ àkókò fún wa láti ṣe àyẹ̀wò ayé wa láti tún ara wa ṣe àti láti súnmọ́ Ọlọ́run sí. Praise the Lord. Hallelujah. As it happens in the secular world, likewise it happens in the realm of the spirit, that is in Christendom. In the secular world, those that used to work in farms, private farms, and likewise in government, there's a time of appraisal for all the staff, all the workers. They will call for your file. They want to see your performance, how well you do. If you are worthy of promotion, they will promote you, they will recommend you. But if you're not performing, if you don't add value to the progress of the company, they will not recommend you. This is not a matter of partiality. They will tell you, well, you are a marketer, you are a marketing manager, you are this and that. You don't add value to the progress of the company. You don't perform. See your performances, you see it. And well, you yourself will know. And those that do well, what happened? They will surely recommend them for promotion. And likewise, in Christendom, in the realm of the spirit, it's truly God can promote anytime. Likewise, at your manager, your supervisor, your MD, your chairman can recommend promotion for you anytime. But there are some general appraisal for all the workers. And likewise, spiritually, God can promote you anytime. But this time around is a time of general appraisal to see the performances of his children. They will call for your file. The angels of God will bring your file before him and they will examine everything. If you are qualified, they will promote you. But if your performance is so poor, there is nothing God can do. And that is why it's very, very important that we should know, we should allow spirit of understanding that God is seeing, is watching all our performances, all that we are doing. And this time around, I pray that God will open your understanding in the name of Jesus. Mo gbàdúrà pé irú àkókò báyìí Ọlọ́run yóò ṣí wa níyè ní orúkọ Jésù. Ìdí nìyí ló fi yẹ ká gba ẹ̀mí Ọlọ́run láàyè láti mú kí ó ṣí wa níyè pé irú àkókò báyìí a nílò láti ṣiṣẹ́ takuntakun láti súnmọ́ Ọlọ́run sí. Pé nígbàkigbà tí Ọlọ́run bá wá gbé ìwé tí a ti fi ṣiṣẹ́ sí èyí tí a ti ṣe àkọsílẹ̀ rẹ̀ sí kí a lè yẹ fún ìfàlórísókè. Bí ó ti wà nípa ti ara bákan náà ni ó wà nípa ti ẹ̀mí nípa ti àwọn tó ń ṣiṣẹ́ ìjọba a rí pé nígbà tí àkókò bá tó wọn yóò gbé gbogbo ìwé àkọsílẹ̀ bí wọ́n ṣe ṣiṣẹ́ sí wọn yóò gbé jáde wọn yóò bẹ̀rẹ̀ sí máa yẹ̀ wò lẹ́yọ kọ̀ọ̀kan fún àwọn tí wọ́n bá mú ìtẹ̀síwájú tàbí ìwúrí àbá iṣẹ́ tí wọ́n ṣe tàbí nínú iléeṣẹ́ tí wọ́n wà a ó rí wípé ìgbéga tí ó tọ́ sí wọn wọn yóò fi fún wọn àwọn tí wọn kò bá ṣe dáradára bí ó ṣe yẹ kí wọ́n ṣe
ko ni si igbega tabi ifalori soke kokan fun won bakan na lo se wa ni ipele ti emi lo ti so olorun le gbe gbogbo eyan lori soke o si le fayan lori soke sugbon ni pato ni akoko ajinde yi o je akoko ti olorun ma ise sise wa wo bi ati sise to ani waju re yo ye gbogbo re wo fun awon ti won ba ye ti won je omo olorun ni to so ti won sise takun takun olorun wa gbe won lori soke sugbon fun awon ti won ko se to a ri pe ko si ohun ko ohun eti a o fi fun won. Praise ye the Lord. Hallelujah. Psalm 75 verses again. Orin Davidi. Orin 85 ese kefa. For promotion comes neither from the east nor from the west nor from the south. But God is the judge. He puts down one and sets up another. Nitori ti igbeloke ko si ila orun wa tabi ni iwa orun be ni ki se lati gusu wa sugbon olorun ni onidajo o so kan kale o gbe elomiran leke. What does that mean? Kini eyi wa tumo si? Which means? E ti o tumo si wi pe no matter how influential you are. Ko ni fi se bi o ti ati le moyan to. No matter how much you know people, you have what they call it, fathers, other spiritual fathers, or say fathers in the world, those that are influential, those that can influence your promotion, they call them godfathers and so on and so forth. If God does not promote you, no way you can ever be promoted. Ko ni fi se bi o ti le moyan to boya o je eyan ti o se moyan awon eyan to wa ni bi giga tabi oni baba asale ni bi kan ti olorun fun ara ti ko ba fa olori soke ki o gbe oga ko si bi igbega se le je yo ninu aye re. For the past 1 year fun odije odun kan o koja odun kan bayi you yourself begin to analyze your performances in the Lord. Wo fun ara re bere ni ma se ayewo bi o ti sise si ninu Oluwa bayi without partiality. Lai si oju saju. He expects you to be honest with yourself. O reti pe ki wa pelu ki o je olotito si ara re. How many souls have you won? Iyo kan melo gan ni o ti jere. Does your lifetime win souls for the Lord or bring souls to Christ? Je igbe aye re o jere okan fun Kristi bi tabi o si le mu okan tutun wa ba Kristi bi. How many people can safely testify say well because of your lifestyle? Are you to wash you the way you dress, the way you minister, the way you worship the Lord and so on and so forth, even your steadfastness? And that is why I just make up my mind and say, well, I would like to follow you to your place of worship. I decided to do this without even telling you. And that is why I gave my life to Christ. Nya mele gan lo le so nipa so pe nipa ti mo wo isesi re ti mo wo igbe aye re ti mo wo gbogbo ti o nse mo wa ri ro ninu okan mi wi pe won tele lo si le ijosi lai se pe o ti le so fun won rara mele lo le so be nipa ti wa. Can I safely say it, saying that I see myself as a true ambassador of Christ, as a role model where I live, where I work, in my community, in my town, in my city, my village? Ninu otito okan je mo ti le le so wi pe a ri mi gaga bi asoju Kristi ni bi ti mo wa ninu ile ti mo nge ni awujo ni bi ise mi ni abule tabi ni mi kibi ti mo ba ti ba ara mi. Am I not a disappointment to the believers and to the unbelievers around me? Je ki se pe mo je eniyan tin ja ni kule asi awon nigbagbo asi awon alaigbagbo to wa ni ayika mi bi. Are you to tell us? Mo ma so yi fun wa. Say wi pe there are two major ways of winning souls for the Lord. Ona meji ni o wa lati jere okan fun Oluwa. Two major ways. Ona meji ti o se pataki. Number 1. Akoko.
through our lives. Nipa igbe aye wa. And secondly, ekeji, through our lips. Nipa ete wa. That is, people seeing you, I mean, your manners, your conversation, I mean, your conduct. You know, many a time you may not even need to tell them to follow you to your place of worship. They just see you say, "Well, brother, sister, sir, ma, daddy, mommy, I have some challenges, and I know that you are in position to assist me. You either pray with me or take me to your pastor, isn't it?" I can't hear you. Pẹ̀lú ìgbà tí àwọn èèyàn bá tilẹ̀ rí ìwà àti ìṣe wa bí a ṣe ń sọ̀rọ̀ sí bí a ṣe ń hùwà ní àyíká wa wọn yóò kàn tọ̀wọ́ wá gẹ́gẹ́ bí arákùnrin arábìnrin bàbá tàbí màmá wípé mo ní àwọn ìpèníjà yìí à ń jẹ́ mo sì ń fẹ́ pé kí n rí olùṣọ́ àgùntàn yín tàbí kí n tẹ̀lé yín lọ sí ilé ìjọsìn ṣé ó rí bẹ́ẹ̀ bí. Praise the Lord. Hallelujah. There are some people. Àwọn ènìyàn kan wà. They don't know the church that you do worship. Wọn kò tilẹ̀ mọ ìjọ gan tí ó tọ́ sí wọn láti jọ́sìn. They don't know where you live. Wọn ò mọ ibi tí ò ń gbé. They are not so much close to you. Wọn ò súnmọ́ pẹ́kípẹ́kí. And when they see you. Nígbà tí wọ́n bá sì rí ọ. They will give you a name. Wọn yóò fún ọ ní orúkọ kan. Say pastor. Pé olùṣọ́ àgùntàn. Or prophetess. Tàbí wòlíì lóbìnrin. Or lady evangelist. Tàbí ajínrere lóbìnrin. Without knowing the church that you attend. Many a time it should have happened, isn't it? Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láti lè mọ ìjọ tí ò ń lọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. That is your life. Yí gan ni irú ìgbé ayé tí ò ń gbé. That you live. Irú ìgbé ayé tí ò ń gbé gan. That is your lifestyle. Ìgbé ayé rẹ gan. The second one. Ekeji rẹ. As I said before. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú. Our lips. Ète wa. How? Báwo ni? By aggressive evangelism. Nípa ìjèrè ọkàn pẹ̀lú ìtara. Witnessing. Láti máa jẹ́rìí káàkiri. Preaching, teaching. Láti máa wàásù àti láti máa kọ́ ni. Other in buses. Bóyá nínú ọkọ̀ ni. Or money cry in your community. Tàbí ìta ti ní ìta gbangba ní òwúrọ̀ kùtù ní agbègbè wa. Door to door evangelism or street evangelism and so on and so forth. Láti máa polongo ìyẹnre káàkiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And because of your aggression. Àti nítorí ìtara rẹ. Because of your zeal. Nítorí ìtara tí o ní. They will testify. Wọn yóò jẹ́rìí sí. I've never heard it like this. Èmi kò tilẹ̀ tí gbọ́ ní ọ̀nà báyìí tẹ́lẹ̀ rí. As you are preaching, teaching. Bí o ti ń wàásù tí o sì ń kọ́ ni pẹ̀lú. It appears I've not heard it like that before. Ó tilẹ̀ dàbí ẹni pé n kò tí gbọ́ rí. What happened? Kí ló ṣẹlẹ̀? They will readily give your life to Christ. Ní kété wọ́n sì jọ̀wọ́ ayé wọn fún Kristi. At the end of the day. Lẹ́yìn òpin gbogbo. God will recommend you for promotion. Ọlọ́run yóò wá mú ọyẹ fún àìgbéga. Today. Lónìí yìí. As you begin to examine yourself. Bí o ṣe ń ṣe àyẹ̀wò ara rẹ báyìí. How many people can you safely say they give their life to Christ through me between last year and this year? Láti ọdún tí ó ti kọjá àti títí di àkókò tí a wà báyìí, èèyàn mélòó ló lè sọ wípé nípasẹ̀ rẹ gan ni mo ṣe fi ayé mi fún Jésù. You have to answer that question within you. O nílò láti dáhùn ìbéèrè yìí nínú ọkàn rẹ. If you cannot safely testify saying some people have given their life to Christ through me for the past 1 year, I'm sorry to say it's a woeful failure before God. Pẹ̀lú gbogbo odidi ọdún kan tó ti kọjá báyìí tí o kò bá lè sọ pẹ̀lú gbogbo òtítọ́ ọkàn wípé ènìyàn báyìí ni ó ti jọ̀wọ́ ayé rẹ̀ fún Kristi nípasẹ̀ mi, èyí jẹ́ ìjákulẹ̀ tàbí ìkùnà pátápátá níwájú Olúwa. Praise the Lord. Hallelujah. There are some people. Àwọn ènìyàn kan wà. They can boast. Wọ́n lè fi yangàn. Say within 1 year. Pé láàrin ọdún kan. Between Easter season of last year and to this season. Pé láàrin àkókò àjíǹde ní ọdún tó kọjá àti ti àkókò tí a wà báyìí. I think I have 3 buildings. Èmi ti ní ènìyàn mẹ́ta tí mo jèrè. God gave me 3 buildings. Ilé mẹ́ta ni Ọlọ́run ti jọ̀wọ́ fún mi. I bought number of cars. Mo ti ra ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́. It is good. Ó dára. But how many people that have given their life to Christ through you? How many people have you won for the Lord? How many? Ṣùgbọ́n iye ọkàn mélòó tàbí iye ènìyàn mélòó gan ni ó ti jèrè fún Kristi? You have a lot to do.
oni opopolopo ise lati se. And this is a challenge to every one of us. Yi si je ipenija si gbogbo eniyan. Including my little self. Papa emi gaga bi omo yin kekere yi. Rise on your feet. Dije duro. It's a challenge to move. O je ipenija si o. And to me as well. Ati si emi na pelu. Because God is not a respecter of man. Nitori pe Olorun ki soju saju eniyan. I don't say this in order to boast, to say, well, I am this, I am that. No, far from that. Emi o so eleyi pe lati ma fi yangan pe bayi ni mo je tohun ni mo je rara ko ri be. It's a general message. O je oro Olorun ti o wa fun gbogbo wa lapapo. It's a challenge to every one of us. O je ipenija si gbogbo wa lapapo. And that is the only way that you can have your promotion this season. Eyi nikan soso ni ona ti o le fi gba igbega re niru akoko bayi. Don't allow this season to pass you by. Ma se je ki akoko yi ki o fu oru. I beseech the mercy of God. Mo ro pelu iyona Olorun. This is a divine message. Eyi je oro Olorun atara si wa. Don't see it as irrelevant to. Ma se ri wipe ko ni fi se mo ohun ti mo ba wa. I'm not come for that. Eyi gan ko ni ohun ti mo ba wa. Evangelism on Thursday morning. Ah, ipolongo ere ni owura ku ti ojo ba. When I go to be in my office. Nigba ti o ye kin wa ni bi ise mi. Forget it. Gbagbe nipa re. No, you can't say that. Rara ma se so eyi. God is ministering to you. Olorun ni o n ba soro bayi. God is sharing his mind with us. Olorun ni o n ba wa so okan re jade bayi. And it's something you can hold with levity. Ti o ba wa mu pelu owo yepere. It's a serious business with God. Eyi si wa je ise ati Olorun mu ni akukudun. What about your prayer life? Abawo ni ayipele adura agbigba nipa ti aye re se ri. How many hours you have been praying last year? Awakati mele gan ni o fin gbadura ni odun to koja. And for the past 1 year now. Ati fun odun kan to ti koja bayi. Has your prayer life ascend or even going down? Je bi aye adura agbigba re je o lo soke ni tabi o lo sile ni bi? Don't joke with this. Ma se fi eyi sere rara. How about meditating and reading and studying the word of God? Ani pati lati ma ka oro Olorun lati ma se ayewo ati asaro ninu re. Bawo ni o se ri pelu? Maybe in the past. Boya ni awon ni to ti koja. You spend nothing less than 1 hour every day to read, to study and meditate in the word of God. O kere ju wakati kan ni o lo lati fi ka oro Olorun lati fi se ayewo ati asaro ninu re. But because of your business. Sugbon nitori okowo re bayi. You say, well, I've prayed that my business is booming and therefore unfortunately I have no time. Before I study for 20 minutes, I mean for 5 minutes, God, you understand? After all, you are the one that blessed me. You understand? No, it doesn't understand. Ma se so wipe o ti gbadura okowo re o si si fe si o ti gboro bayi wa oko wa le gbadura tabi ko ka oro Olorun fun akoko ti o pe mo o ma wipe gbogbo re o ye Olorun ko ri be o. Is he expected to do what? O n tesi o n reti lowo re ki o se kini? To move forward. Lati tesi waju. Your worship should be. Akomona re o na ni ki o je. Forward ever. Tesi waju titi lai. I'm backward never. Ki o ma si se reyin mo lai. I'm telling you the secret of the Lord. Mo n so asiri Oluwa di mimo fun o. God is watching our lifetime every second and they are being recorded by the angels of God and there is no partiality. Ni gbogbo iseju aya ni a n se akosile bi a se n se si niwaju Oluwa awon angeli Oluwa na ni o si n se akosile awon ise wonyi ko si oju isaju rara. Are you making progress? Je o ti le n tesiwaju bi? Or the other way? Tabi idakeji re. Go before the Lord. Lo niwaju re. Begin to talk to him right now. There is ni ba soro bayi. Say Lord. Wipe Oluwa. This is the area the devil has been cheating me. Yi ni korita gan ti Satan tin ra mi je. Prayerlessness. Aile gbadura. Laziness in studying and reading the word of God. Imele sise ninu kika oro Olorun ati sise ayewo ninu re. And the fire forever, your fire for passion for souls has reduced drastically. Itara lati ma jere apon o ti lo sile patapata. The fire for passion for souls. Ina ati itara lati ma jere apon has totally gone down.
It has reduced drastically. Oh, ti lole patapata. Make amen right now. She atunse bayi. Don't joke with this. Ma se afi akoko isere. For your own good. Fun isere ti aye re ni. Because those that are qualified. Nitori fun awon ti won ye. He will lift up their head this day. Loni yi yo gbe ori won soke. That way we promote them. Olorun yo gbe won lori soke. The Lord is here to promote those that are qualified. Oluwa ti wa nibi lati fa won lori soke awon si won ye. Those that are truly repented, the Lord will lift them up. Awon ti won ronu ti won aronu kuwada. Nitoto Olorun pelu yo fa won lori soke. Talk to them right now. Ba Olorun soro bayi. I beseech mercy of God, don't do so. Some people are not serious with this prayer with this prayer point. Mo be apelu iyana Olorun a ma se a se afewo yepere mu akoko yi tabi koko adura yi nitori pe awon kan won ko gbadura bi o ti ye. This is a serious business with God. Yi je ise ti Olorun mu ni akukudun. It is God sharing his mind with us this morning. Olorun gan ni o ba so kan re ni owuro yi. And don't joke with this message. Ma se fi oro Olorun yi ma se amu ni awo yepere. Hurika siriko soko ka siriko soko bushidaba. Rakurika siriko soko bushidaba. Ereke hurika siriko soko bushidaba. Hurika siriko. Aha. Beni o. Aha. Beni o. Make up your mind to repent. Pinu ninu okan re lati ronu piwada. Wake up from your slumber. Jigiri kuro ninu ngbe re. Don't joke with this message. Ma se ti awo yepere mo ran Olorun yi. Make amen. Se atunse. For your own good. Because he wants to promote you this morning. He wants to recommend you. What about your prayer life? Kini se bawo ni ipele igbe aye adura gbigba re ti ri. How do you pray this time around? Ni akoko bayi bawo gan ni o se ngbadura si. You have sufficient time for prayer? Je o ti le ni akoko ti o to fun adura gbigba bi. Do you have time for the word of God? Je to read, to study the word of God? O ni akoko tabi aye lati ka ro Olorun lati se ayewo ati lati se asaro ninu re bi. You have to change. O nilo lati yi pada. I beseech mercy of God, change. Mo be o pelu iyana Olorun yi pada. Amend your ways. Se atunse ona re. Rakurika siri ko soro ka sairi ko sokobus. Thank you Jesus. Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Aha. Benyo. Kura kasairi kusoro kasi kusoko bishidaba. Rakura kasairi kusoro kashiri kusoko bishidaba. Rakuri kasiri kusoko bishidaba. Rakuri kasairi kusoko bishidaba. Rakuri kasiri kusoko bishidaba. Aha. Benyo. Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Those that are ready to change this morning. Fun awon ti won ti se ton lati yi pada ni owuro yi. Those that are ready to repent wholeheartedly. Won ti won ti se ton lati ronu piwada tokan. The Lord will surprise them. Olorun yo ya won lenu. And promote them. Yo si gbe won ga. He will lift up their head. Yo fa ori won soke. Rakurika siri kusoko bushidaba. Aha. Benio. Rakurika siri kusoko bushidaba. Aha. Benio. Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Rakurika siri kusoko bushidaba. Urika
In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. The Lord make me to see some things. Oluwa, la mi loju lati ri awon kankan. People are filing up. Awon eniyan to sori la. And they are coming before somebody. Be ni won si wa nso eniyan kan wa. And expecting to do something for them. Won wa reti pe ki o se nkan kan fun won. Out of 20 people. Alarin ogun eniyan. He recommended just one person. Eniyan kan pere na ni o mu ye. What a tragedy. Ah, ewo ru nkan ibanuje bayi. Which means? E ti o ti mo si wipe God is not pleased with our spiritual life. Inu Olorun ko dun ko ti Olorun nipa igbe aye mi wa. He cannot because of anybody reduce his standard of holiness or qualification. Or requirements or prerequisites for promotion. Nitori enikeni Olorun ko le ti tori re ki o wa di odiwon re ki o dikun ki o mu lole nitori pe ko fe tabi o fe nitori igbega fun iwa mimo. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My people. Eyin eniyan mi. The message is from me. Oro yi o wa lati odo mi. But I am not happy with you. Sugbon inu mi ko dun si yin. I want you to change. Mo fe ki e yi pada. Souls are perishing. Opolopo okan ni o sege. But you are lukewarm. Sugbon e lowo wa. My people. Eyin eniyan mi. I want to tell you this. Mo fe so yi fun yin. Somebody will arise in Nigeria. Eniyan kan yo dide ni orilede Nigeria. To Islamize this country. Lati yi orilede yi pada si orilede Muslimi. Go and write it down. E lo se akosile re. Except you wake from your slumber. Ayafi ti e ba di giri kuro ninu ogbe yin. And I will reveal this secret. Emi yo si tu asiri yi. To many people. Fun opolopo eniyan. Seraphos. Ni Olu awon ogun wi. Peace be unto you. Alafia fun yin. You get the message? Je ise na oye wa bi. Is it a palat? Is it palatable? Je o ti le dun gba le si bi. Pardon. Shoulder. I beseech you, mercy of God. Make up your mind. Make up your mind right now. Say, Lord, I am ready. If I'm not ready, don't tell me you are ready. He's telling you the secret, a deep secret of what the devil wants to do in this nation. Oh, so Ashiri Jile, Ashiri ni pa uti Satan ife se ni orilede yi. What a tragedy. What a tragedy. What a tragedy. What a tragedy. Let's awake. Let's wake up from our slumber. Let's change. Let's change. Let's change. Let's change. Let's change. If we allow this to happen, God forbid, we are doomed. God forbid, we are doomed. Oh, let's awake. Let's awake from our slumber. This is the time for aggressive evangelism. This is the time for aggressive evangelism. This is the time to wake from our slumber. Let's awake. In Jesus' name we pray. Thus says the Lord. My people. Listen. This is a message for all the GO.
Ije oro ti o wa fun gbogbo awon oludasile ijo pata. If they have the opportunity to see them. Ti o ba ni ore ofe lati ri won. Go and tell them. Lo lati lo fi to won leti. You will begin to witness the death of GO than before. Ah, iku awon oludasile ijo yo ma po ju ti atayin wa lo. Why? Kini je eyi? Because they are dead. Nitori pe won ti ku. Who reconsider their look what? One, Jenny, Lawawa. And I'm not happy about this. Inu mi ko si ju si eyi. All the GO. Gbogbo awon oludasile ijo. They should preach. Ki won wasu. Undiluted gospel. Oro Olorun ti ko ni adalu ninu. They should not lower the standard. Ki won ma se dikun osuwon ti Olorun ti gbe kale. My standard is the same. Osuwon mi o wa bakan na. I can never reduce it. Emi ko le mu ko lo sile. I can never lower my standard. Emi ko le di osuwon mi kun. But see what they are telling my people. Sugbon e wo nton so fun awon eniyan. Who they emphasize on dominion prosperity. Won ti atenimo lori ibukun igbeleke ibukun ni gbogbo igba. This is not by gospel. Eyi ki se irere. Who can see? In few months time, ni osu die bayi, things will be harder. Nkan yo ma le koko si. Things will be, the situation will become tougher. Ipo on gbogbo yo ma le koko yo buru jai si. Until they cry unto me. Titi digba ti won ba fi kepe mi. Because my second coming is impending. Nitori pe adije mi lekeji o nbo laipe. I will shake the whole world. Emi yo mi gbogbo aye kijikiji. There will be hardship. Pelu ile koko inira. In all places. Ni gbogbo ona. In Britain. In US. Ni ilu US, ni ilu Britain. And Africa. Ati ni ile adulawa pelu. Zero force. Ni Oluwa omogun wi. Peace be unto you. Alaafia fun yin. Our time is fast spent. Akoko wa ti lo. I want to know exactly what God wants us to do right now. Mo fe mo ni pato ohun ti Olorun fe ki a se bayi. Those that have made up their mind. Fun awon ti won ti pinu tan ninu okan won. To change. Lati yi pada. Oruka sairi ko sokoro ka shiri ko soko bushi. To repent from their lukewarmness. Lati ronu piwada kuro ninu ipo ilawawa won. And begin to evangelize aggressively. Ati lati ma polongo irere pelu itara. And live for Christ. Ati lati gbe igbaye mo fun Christi. In totality. Patapata. Life of purity. Igbaye iwa mimo. They should just move forward a bit. We want to pray together. Ki won ma bo niwaju nitori pe a fe gbadura papo.